kan panamọ́ òkè mi yá kọ́ lórí ire kò lò ní. oyè wọlé oyè dìran òní ìjọ kẹtàlá oṣù kẹta ọdún ní ṣàyájọ́ ìjọ kọ̀ọ̀kan omi ayé o. ayé ti yẹ ọ́ ẹ̀kan abàjẹ́ fún ọ. ọlọ́run ọba kọ́dá ọ̀sídò ní o ẹ̀kan á padà lẹ́yìn rẹ̀. wà á tẹ̀lé ẹ pẹ́ nínú àṣẹ òrọ̀rùn o. ọtí ìyá kò gbéra nílẹ̀ ká yára lẹ́yìn bàbá rẹ̀. òkè àṣàgbà Okemesi-Ekiti iná bí ọbí bàbá rẹ̀ ò máa bá ọ délé. ọmọ mò pé ìrá ọ̀nà kẹ̀yìjọ ọdún mọ́rún làgbà oyè eléré náà o. ìyẹn nìkan kọ́lé kì í mùdí rẹ̀ ti rún. iyọ̀ dẹ̀dẹ̀ rẹ̀ ṣùgbọ́n o. ìyẹn ní mú gbogbo ìrẹ́nà sí gbogbo egúngún. ọmọ mò pé ojú kan lẹ́jẹ̀ nínú rárá omi gbérégbéré lójú ìsun. ọmọ agbágan ọ̀gbìn òkèrè náà ní mójú ọlọ́rọ̀ gbólẹ̀ o. kọ́ ọlọ́rọ̀ ó yí ká gbirigbiri bíi kéké igi. ọmọ olómi kan omi kan kọ̀ọ̀kan ibẹ̀ ni mò pé ibẹ̀ lè gígùn kan tí fọṣọ òlúlérí. ọmọ ènìyàn kúkúrú kì í jò pé rárá. ọmọ ẹni gogoro là ìbàdí yẹ. mo gbé mo sá lọ́jọ́ nígbó àwo. mo fẹ̀yìn ọjọ́ mi tì í sígbà lọ. oyè wọlé oyè dìran ulé bàbá rẹ ní mọ́kànlá àmẹ́sì lọ. ọmọ ìmẹ̀sí ọlọ́jà òkè o. ọmọ wa ọmọ ẹkùn. ọmọ kúkú dùkú ṣèwé gẹ̀rúgẹ̀rú. Okemesi àfàgànjà. ọmọ arógùn mọ́mọ́sá o. ọmọ arógùn mọ́jàyà lóló. ọmọ òye lágbo. ìlú fábùmí ọ̀rárá ládàá. ọmọ bó o ṣiṣẹ́ o lówó. bó o ṣiṣẹ́ o lówó. ò bá kúkú ṣiṣẹ́ kí ọlá rẹ pọ̀ rẹpẹtẹ. ọmọ olójúde àálówó sí alágbára níkò. ọmọ ajísùnwọ̀n ajíire ni ajímíjọ́ kẹtẹ dára bí ègbin o. ó dẹ̀ yá òkà àyàrá lè yẹra. ẹyẹ kan mákàkàn ifò láyé. inú lé ibà kan mọ́mọ́ ní síye. ọmọ ajílálà ẹ̀ṣọ́ ọmọ ajífọ̀jọ́ gbogbo dára bí ọ̀kíní. jàkùn lọ́nà àgbo. ọmọ amẹ́rẹ̀kẹ́dẹ́gbó. ìrèké ti dáná ọ̀dà múrú. ọmọ olúṣù kan ihò gbagbagba. èjì ògbà kòkó lọ́tún. ọmọ ìpètèlégbèjẹ ìwó. tèríwó tèríkò. ẹgbẹ̀fà tóore lọ́tún. èjì yòókù tọmọṣú ilé. ọmọ agbọ́wọ́ lágẹ̀ǹgẹ̀. ọmọ àjèwò sára lóore abẹ́ẹ̀jọ́yè o. ọmọ ẹgbàá ọlọ́jà. ọmọ ọlọ́jà tí ò lọ́dàn gbogbo rẹ̀ níjẹ́ níṣíníṣí. ọmọ ọ̀túnmọba ọmọ onírèké àgbéjó. ìrèké ra ìdùn bí oyin mọ́mọ́. ọmọ ọmọọba ó sùn sọ́lá ọmọ àdépèrè fọ̀n yẹ́údẹ́. ọmọ dúró ọwọ́ mi ò tó ṣí. mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó ṣí. ìgbà tí mo dùbúlẹ̀ yẹ ká ní ṣé wọ́n kún mi lẹ́nu. ọmọ olóde òkúta. ọmọ abẹ́ni lórí olùgbìn ọrùn oyún ni. ọmọ wa ọmọ ẹkùn o. ọmọ alómi lẹ́sẹ̀ àlèdè. ọmọ àfihàn mọ́jẹ bí ó ní. ibì kan ó ti ìtàn pupa òkan mìíràn pupa. ẹ̀gbọ́n ọ̀rọ̀ dígí àjà lọ́tún o. ọmọ olódì àtìlẹ̀ mọ́. ọmọ aṣọ́rò kẹrin mọ́jẹ káàgùntàn mọ́jẹ o. oyè wọlé oyè dìran ọmọ mẹ́tí àsìmí. ọdún rẹ̀ lídé. ọyà rẹ̀ ikíníàkì onígbèjégbèjọ. ọkọ̀ ire ò lọ́kàn iṣẹ́ ọkọ̀ ayẹyẹ o. ìwọ dára lulẹ̀ wọ́dẹ̀ sùn láwùjọ. kíkọ́ tí iṣu kẹ́hún ò lọ́dẹ̀ ìtọ́jú ọmọ. ìlú agbóbí olú gbogbo ti gbó kọ́ agbóbí olú gbogbo ti gbó.